Sàn-án láàárín ajé ní múni pẹ́ kọrọ. Sàn-án láàárín ajé ní múni pẹ́ kọrọ. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Báwo ló ṣe yé ọ sí? Kéèyàn rìn sàn-án kí ajé máa múyàn pẹ́ kọrọ. Nítòótọ́ ni pé ìyànjú ajé là ń gbà ojoojúmọ́ ní rẹ ni. Tí a bá ń sọ pé sàn-án láàárín ajé ní múni pẹ́ kọrọ, ìyẹn ni pé nítòótọ́ ọjà là ń lọ, a sì mọ ọ̀nà tó jáde sí ọjà pé kí a máa lọ sàn-án, ìyẹn ni ká máa lọ tààrà. Bóyá o fẹ́ lọ ra nǹkan kan ni, ọ̀nà tí ó lọ tààrà ló ń lọ, àti pé ìwọ gan mọ ibi tó ń lọ, o sì mọ ọ̀nà tó yẹ kó o gbà. Bó bá wá jẹ́ pé ọ̀nà tó o fẹ́ gbà yìí, pé o lọ jẹ ẹnìkan lówó lójú ọ̀nà bẹ̀, pé o jẹ ẹnìkan lówó lójú ọ̀nà bẹ̀ tí yóò sì sin ọ́ lówó náà, o ò sì tí ì lówó náà láti san. Dandan ni kí o pẹ́ ọ̀nà gbà, kí o gba àwọn ọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ tí o fi jáde sí ibi tí ò ń lọ. Nípa gbígba ọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀, kódà ó lè pẹ́ ọ gan láti débi tó ń lọ, àmọ́ o kọ̀ láti gbabẹ̀ kó o ṣáà ti débi tó ń lọ. Nítorí kíni? Nítorí ẹni tó o jẹ lówó ni ò jẹ́ kó o lè gba ọ̀nà tààrà tó tètè yá síbi tó ń lọ. Ló fi jẹ́ pé òun làwọn Yorùbá fi máa ń sọ wípé sàn-án láàárín ajé ní múni pẹ́ kọrọ. Bí ò bá sí pé a jẹ gbèsè ni, pé a jẹ ẹnìkan lówó, àbá tètè lọ tààrà síbi tí à ń lọ. Ló fi jẹ́ wípé wọ́n fi máa ń sọ wípé sàn-án láàárín ajé ní múni pẹ́ kọrọ. Èmi tilẹ̀ tó tún sọ pé sàn-án láàárín gbèsè báyìí ní múni pẹ́ kọ̀rọ̀. Àwọn onímọ̀ kan náà tilẹ̀ tó sọ wípé sàn-án láàárín ajé ní múni pẹ́ kọrọ, pé bí a ti ṣe mọ̀ wípé tó bá ṣe pé a tètè lówó, a tètè là nílé ayé ni, ó ṣeé ṣe ká tètè débi tí à ń lọ. Àmọ́ nítorí àjò owó tá à ń wá káàkiri ni ó fà á tí a ó tún fi yà síbí láti ṣe iṣẹ́ yìí wò. Tá a bá ṣe tí ò bá sówó ńbẹ̀, a ó tún bọ́ síbòmíì, a ó tún ṣe é wò títí tí a ó ṣáà fi dé ibi tí à ń lọ níbi ọ̀la wa. Ni wọ́n fi sọ wípé sàn-án láàárín ajé ní múni pẹ́ kọrọ. Ọ̀tún ilé, òsì ilé, ẹ wo méjèèjì, ẹ gbé e yẹ̀wò. A ó rí i pé bí ìnáwó bá ń ṣẹlẹ̀ nínú agboolé, ìkan a máa kángun ju ẹnìkan sí ẹnìkan lọ. A rí i pé ilé ìtàkọ́kọ́ tá a kọ́kọ́ sọ yìí gan ni pé òun ló tẹ̀wọ̀n jù. Nípa wípé sàn-án láàárín ajé ní múni pẹ́ kọrọ o. Bí kò bá ní ọwọ́ kan èrú kan nú, ó yẹ ká lọ tààrà ni. Kò yẹ ká rìn lẹ́lẹ́gbẹ̀ẹ́ títí gbà míì tá a tún jọ máa pàdé. Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀, ẹ follow rẹ̀, ẹ share rẹ̀, Ọba mi òkè yóò dá ọ̀pọ̀lọpọ̀ oore bò yín. Tẹ́yin náà bá sì ní nǹkan kan tí ẹ fẹ́ sọ tàbí òmíràn, ẹ fi ṣọwọ́ sí abẹ́ fídíò yìí. Lọ́gán náà la ó sì dá yín lóhùn ní ẹyẹ kò sọkà. Ẹ ṣé o, ó dìgbà.